I want to make it love on the moon, dancing to my tune. Is it too much? It is not too much. Ayele, I want to be on police. If we should swear or sis, is it too much? It is not too much. Ṣé bọ́mọ ọba òní mo tún wọ̀dà ṣáká ti ṣẹ̀ṣẹ̀? Ṣé bọ́mọ ọba ni mí? Máyọ̀ wá mo ní ọmọ ọba ìgbà yìí sojo, ọmọ ọba ìgbà yìí fòyà. Ṣé bọ́mọ ọba ni mí? Ẹ pariwo àwọn náà bíyà. Ìlọ́nà. Ọ̀tẹ̀ dọ́là òye ìlọ́ni alóore méjì ìlọ́ni àwùkọ́ ìlọ́ni alóore mẹ́ta ìlọ́ni àwọn náà bíyà ìlọ́ni ṣùgbọ́n ọba òní mí mo tún wọ̀ dànsàkà ti sẹ́sẹ̀ ṣùgbọ́n ọba ẹ̀mí. Mo ní pé ọmọ ọba ìgbà ìṣòro ọmọ ọba ìgbà ìfòyà ṣùgbọ́n ẹ pariwo àwọn náà bí